àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwa àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwa kórí ẹ máa jẹun ṣèyí láṣẹ mọ́ àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwe ó sọdún òwe àpèkẹ́ sọdún òwa àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwa kẹlẹ́dùwà májò fèyí ṣàṣẹ mọ́ àpèkẹ́ sọdún òwa. aláyími ká sọdún òwe ọmọ akínfọ́ lárin kú ọdún òwa àṣẹ iṣẹ́ púpọ̀ rẹ̀ fọlọ́jọ́ ìbí òní o àpèkẹ́ sọdún òwe ẹ bá ń kọrin. àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwa àpèkẹ́ sọdún òwe àpèkẹ́ sọdún òwa kẹlẹ́dùwà májò fèyí ṣàṣẹ mọ́ àpèkẹ́ sọdún òwa. àyànfẹ́ òtún ti gbèsè rẹ̀ dé ọkọ̀ ní máa dá aṣọ ni. Omoafolabi Akewi alájọ àgbèrìn gbẹ̀ndẹ̀kẹ́. Egúngún ni mi bá dájọ́ ìjọ òun ní bọ́sítà ọ̀fẹ́ mòde ọlọ́ọ̀mọ àyànbúadé. ìbà ọ̀nà já ìbà ọ̀nà só ìbà ọ̀nà gbá kẹ̀kẹ́ wọ́jà. onílé eléyìí mo rí bá kí n tó wọlé lọ. wọ́n gbé àdáṣe níwọ̀n ìbágúdọ̀ máa yé ní àyọ̀fẹ́ mo ti rí bàkíbà mi ọ̀yà máa ṣe. ṣèbí nítorí ọláyín mi gàgbé kẹ́ mo ṣe tẹnugbọ̀n lágbẹ̀dẹ. ọmọ akínfọ́ lárin ní sọjọ́ bí lónìí mo wá sọdá tó tó àrèrè para kò rí bàbá wọn gan-an. kú ọdún lónìí òkú ọdún àṣẹ ìsá ọmọdún ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára ọlọ́run ọba. oníṣẹ́tì oníṣẹ́tẹ́ ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́ Olódùmarè oníjà ọkà ọmọlé. ìwọ ọmọ ṣe àpàtì ìyá ọmọ ká wòyà ọmọdún. ìgbàlè rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni. ó sọdún mọ́dún ó sọdún owó ó sọdún ọ̀la ó sọdún yìí láwùjọ ìgbà rẹ tí wàá dùn yí ọba níjọba rẹ mọ lójú láéláé. àpèkẹ́ adé o àpèkẹ́ máa ṣe fàárí àti gbẹ̀ndẹ́kẹ́ rẹ lọ. ikú nígbà ọ̀sọ̀nù lọ́wọ́ àwọn ọ̀rọ̀ rẹ ti dọ̀yẹ̀ kú orí di méjì wọn adé ìpinnu. Abíọ́lá ló ní mọ́ kì í ọ nígbà gbogbo. ó ní bóun kì í ọ bí ológun ẹrú. ó ní kì í ọ bí elégbèje ọba. Abíọ́lá ló súnmọ́ ní pẹ́kípẹ́kí. ó wà ní ìrẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. ọmọ Ondo ọyá jájọ délé bàbá rẹ̀ ọmọ òpèyàn ní gọ́gọ́gọ́ kọ́ ọmọlé bàbá ẹ̀ kí láéláé. Àpèkẹ́ adé ẹni wọ́n bá kí bàbá rẹ̀ tí òmìnira onítọ̀hún tí ó bá náà bàbá rẹ̀ yóò hàn ní ọjọ́ àga àtúbára rédíò lámọ̀ pélé wọn yá. èrò karòǹdó èrò karòǹdó Ondo ẹ̀gìn èrò karòǹdó èrò karòǹdó èrò karòǹdó Ondo ẹ̀gìn èrò karòǹdó. eré àwọn tí wàá dèrè lé bàbá rẹ̀. Ondo ẹ̀gìn mọ̀gùn ọmọ rẹ̀ ń jẹjẹ ògùn o. ọmọ amúdà sojú sẹ̀yẹ ẹni lé bàbá rẹ̀ ní Ondo méjì ìlà méjì Ondo mẹ́ta ìlà mẹ́ta ọ̀jàjà ń jájá Ondo mọ bẹ́ẹ̀ lẹ́ni jájá mọ́ni. ọ̀jàjà la ó máa pè yín bọ́ bá dọ̀la. ọmọ rẹ̀ ń jájá ògùn ni bàbá yín jẹ́. èrè ní mo ògùn ni yóò máa wíṣẹ́. rè láti ń bọ̀lẹ̀ kọ̀ọ̀kan fún mi wá. mo lẹ́mi náà ní mùsùlùmọ̀ balagbẹ̀dẹ̀. èrè ní mo gún ọmọ àwùlẹ̀ wúwo. mo gún rè ọmọ àwùkọ́ gbìnrín gbìnrín bí erin fagun fẹ́ gírí bí pọ́jọ́kù ni rè é. ìrèkí sẹ́lẹ̀ ògùn ẹ̀mú lògùn ṣe bẹ́ẹ̀ tó yà wá mú ire ní mo gún ọmọ àwíṣẹ́ lọ́la.